our legend. Love I can't I'm been in November. Our best I'm been in November. Ala on is Xavi Alonso gole. Spanish footballer gole bago. Ala on is Lama Ojo gole. Basketballer la America jibola. Ala on Demi Pompadi la America o. Iba sebe jibola. Ala on is Nelly gole. America singa gole gole. Ala oni don jasi la ba ka November bon ji bola quasi on kesa se nan bi November ke ma palo ina guna la lentiri ki baba ti ba ama na ko ke bala ta si ba se me sa ko le le yi awon olojo ti ojo yen mara won ododo oro ni o awọn to ni ni November gboro bayi o mi gboro titi sori gbogbo owo ti pa soju lojo yen ogun oro bale ta sara sara lojo ti abi ola de lowo tun iya beji ti akojade cinema didu gbogbo akole eni omo casino alabi ijoba ajibola paso yawu o ko ni lulu pe di ara lojo yen yato let's ni o atuba awọn to ni ni November ara won ni pisco o ara won ni pisco o ibara kiya ara won ni pisco o momo babolo o ti lo e ma ta won lo bazi ara won ni toy ni tempo you can sing ajiwa ara won ni ti capri o America come para o. Ile ko bobo bo ba won so kuru janko janko. Nitori Abiola de lowo so to nsa yeye. Ato gala pasuna. Awo gbo pe ko me do ku odi la ro. Babi Alhaji Ibrahim Dende. Wo su ku ku kamali. Jambe. Chicago. Je mo se de. Ika o kala mo. Ola wa ni akan ni andro. Ola mo fule. Abe ji anu la papo. Ola maruwa. Alhaji Musi oni maru. Aji suri. Apase fami. Awon ma keta oloko owo video. You want me to love you as I am, and we'll be together. Baba Ijo leni an se oju orede leni ejo kini kan te ri kilo fa te bi se oju orede se e ti se tele bayi ni abi bawo lo se je a ti se oju orede tele tele ṣugbọn eleyi je ọkan pataki ti o ma je ninu iwe itan oju orede ti mo nigbagbọ pe ko ni pare lailai. Orúkọ mi ni Alhaji Samsudeen Owolabi Ayinde ọmọ Ibadan ọmọ ti Big Mike strong and reliable. Èyàn lè sọ pé káwa pe Basuma àti pé Basuma kì í ṣe ní kí n sànà alálùbárí kan ọmọ ni ẹni tó ṣe tẹ̀lé mi. Ẹ̀tọ́ wọn ní bí ẹwà yìí ọ̀tà àṣẹwọ́ o wọn lọ́nà mẹ́rin lọ́dún tí ogún ló lọ́ọ́ gbọ́dọ̀ mi àlàbí òun tọ́jọ́ fún wa ni àwa ìṣe mọ́ lẹ́rí òun tọ́ bá sọ fún wa aláàbá gàbá àdúrà máa sọ ohun tó fún un fọ́ fún pẹ́rẹ́ ẹ̀ fún ẹ̀ bá àdúrà.
fèrè fún jáde. Oyún tó bá fún fún fèrè fún lè bá jọ fèrè fún jáde. Ọjà divided to four quarters. Oótọ́ sọ nìyẹn. Wọ́n lọ́nà mẹ́rin lọ́tà pínpín. Ọkọ tèmi ni Kazeem Adálímọ̀. Adálímọ̀ Kazeem Adálímọ̀. Chairman àwọn kẹ̀kẹ́ Márúwá Adódò Ọ̀tà tó gé tèmi wà. Olúpẹ́ Bọ́lá nǹkan tó wáyé yìí inú mi dùn gan. Fún gbogbo nǹkan tó wáyé yìí. Bíkọ́sì àwọn ọmọ ìlú a gbọ́dọ̀ mọra wa. Kádẹ́ gbé ògo ìlú wa ga. Sọ Ọlọ́run a máa bá mi wà pẹ̀lú ògo wa. Ẹ̀rù ògo wa lè kù. Àtẹ̀wọ́ àpàtúnjẹ́ pẹ̀lú gbogbo olórin tó wà ní gbogbo àgbáyé. Pàtúmà nìkan lẹ wá pè láti sọ pé àpàtún wa kọ̀ ní ìfúnwa tí wọ́n pọ̀ sí pé pàtó ni. Àti ìdíwò ló ti jẹ́ ẹ̀sìn fún àwọn aráalé. Olórí àwọn náà ti sọ iye òkú lè bá a jùlọ àwọn náà sọ lẹ́yìn. Ẹ bá wo ayé àwọn bàbá wa àìlọmọwúrà ló máa ń gbọ́. Nígbà tó da wá àárẹ̀ àwa lóṣìí ẹni tá a rí pé ń bá ìgbà tiwa lọ òun ní pàtó. Ọlọ́run ẹ̀jẹ̀ kọ́ lọ́ọ́ máa bá wa gbé jáde rẹ̀ lọ. Òkè òkú kọ̀ọ̀kan tó ń lọ ẹ̀ á máa lọ àlọ́ lẹ́yìn. Ekute Bible yìí bọ́ ni mo wà yìí mo wà ní ojú ore ní Ogun State láti ṣeré lẹ́nu. Alájùwàsíwò Alábí Pàtúmà ìdí ọba fún ìdí àwọn ọmọ àti kíndìnrín wa fún wa lẹ́nu. Ẹ bá wo Kíndìnrín Production lẹ́ẹ̀tọ́ ni. Ṣé o tún ta àmọ́ ni Alábí Bábáábá ìjọba Bábáábá ọ̀gá ọba o ìjọba o ìjọba o ìjọba o. Ìjọba o bàbá ọba ọ̀gá ọba ẹ̀gbọ́n ọba bọ̀dá ọba ọ̀gá àdúrà lèèyàn dúrà o. Ìjọba o ìjọba o ìjọba o ìjọba o ìjọba o ìjọba o bàbá ọba ọ̀gá ọba ẹ̀gbọ́n ọba. Ìjọba ọba ọ̀gá tí wọn o lè yàn tí wọn o ìjọba o. Láti fi ṣe é fi ń lọ sí. Láti fi ṣe é ká nípa o pẹ̀lú ìdè àárá. Nínú wọn tó fi ṣe é kí n lọ. Bàtò ìlú tó ń rán sí ẹ̀. Agbára rẹ Ọlọ́run ká ó ṣó ó sì jù lọ. Nǹkan yóò kí yẹn lè má ṣá àfi kó fa gbogbo ètò rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run eléyìí tá a dá lẹ̀ yìí ó ju agbára àwọ̀ ẹ̀dá rẹ̀ lọ. A gbé eléré Ọlọ́run ọba tó dá wa. Ìwọ Ọlọ́run ọba tó ní ètò ọba tó ní ìgbà a gbé gbogbo ètò náà lé ẹ lọ́wọ́. Ọba tí ò sọ wá lórúkọ bú látàní kó tó wá dè ní. Nígbà tá a bá ń bá ètò yìí lọ àti nígbà tá a bá parí ẹ̀ Ọlọ́run fi sọ wá lórúkọ bú o. Ọlọ́run fi dààmú wa. Ọdọ́ eléyìí tá ń ṣe yìí a lè máa wo pé èwo leléyìí wo làwọn àáfàá wa ṣe ń bí yìí. Ṣé ètò kàn rèé? Ṣùgbọ́n ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní rọ́wìhù kùlúbàkùn. Rọ́wìhù kùlúbàkùn sàátàn bá dà sàátàn. Ẹ gbìyànjú ẹ máa ẹntatéènì ẹ̀mí ara yín náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kí ṣe gbogbo gbàlẹ́ mọ jókòó tẹ́kàn mọ ronú àfi ká kú àfi ká gún yẹn ń gòpa àfi ká fọ́ ọ̀yàn lérí. Ẹ̀kọ́ kan náà gbọ́dọ̀ máa fàyè lẹ̀ láti lè máa ẹntatéènì ẹ̀mí ara wa. Nínú àwọn nǹkan téèyàn ń ṣe láyé tí ń dìtàn eléyìí jẹ́ kan bẹ̀ lójú ore nílùú ọ̀tà yìí lẹ́nu. Ẹ wá dákun gbogbo ẹ̀yin ọ̀dọ́ èyí tí ó jẹ́ gẹ́gẹ́ bíi contribution tiwa náà gẹ́gẹ́ bíi ààyè wa àti professional field tiwa. Àwa náà ní orientation kékeré tá a fún yín a sì ní tráfù lọ ọ̀nà jíjí láti lè pè yín sákíyèsí lérí eré. Ìkan náà jọ gbogbo wa ọmọ ìlú ìjọ ni wá ibi iná ti jọ bí gbogbo wa. Kò sẹ́ni tí ó lajúlẹ̀ kí ìlú tí wọ́n ti bí òun kó bàjẹ́. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa àtàyè ẹnìkọ̀ọ̀kan wa ọlọ́mọjọ bàjẹ́. Ọlọ́lá ilà ìlọ́lá orúbalà wà yìí ẹ jẹ́ àwọ̀ ẹ̀yìn wa níbi tá a ti ń ṣe prógámù yìí
igamade grammar school wa nbe awon kan lọlọrun oba lo nigba ti agbara te won lowo alaafia nbe fun won ola nbe lowo won ipo ola nbe lowo won nigba na won lo ipo ye won fi establish first grade abi grade A secondary school throughout the nation leni ti won ba nka grade A secondary school ni Nigeria yi igamade grammar school jide kan awon ti ọlọrun oba lo ti won establish igamade grammar school yi awon omo oruba yi na ni I'm
Lọ́jọ́ tí wọ́n ní má gbìyànjú, pẹ́pẹ́rẹ́ fún ìjìnlẹ̀ òdòkè.
mama jira gani bere buji ni o kola nu ni ba ju gogo sokulo sokulo eh lo ji wa bi gbe olohun lo fun mi so olohun lo fun mi ko dibo wo olohun lo fun mi ko olohun lo fun mi so àwọn yẹn ní ṣùgbọ́n lẹ́nu mi ó ọlọ́run ló kún mi sọ. ọlọ́run ló kún mi sọ. mo ń sẹ́gun ní kún mi sọ ọlọ́run ló kún mi sọ. àwọn yẹn ní ṣùgbọ́n lẹ́nu mi ọlọ́run ló kún mi sọ. wọ́n ṣe ayẹyẹ lọ́dọọdún lọ́dọọdún. tó bá rí bẹ́ẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́ fún mi lálù ìjọ ẹ̀gbẹ́ fún mi lálù ìjọ. oṣù rẹ̀ ṣàlẹ̀ mi ọ̀ oye de ara ti ri o dọju ka sọra ẹ dada akọdu oya oya ẹjẹ oni ka gbe wo ka gbe wo ka gbe wo ojura ọlọmi bo ojura wọn lọ o jẹ mi ye meji ninu o ajibọlẹ bọọsi ma ye èmi àríjọ mi spider ìyá àgbọ̀gùn àríjọ àgbọ̀gùn ọ̀gá ńlá lè rìn àá àríjọ ọmọ tí màmá ẹ lẹ́bà màmá rè ọyọ ẹjẹ gbàgbé wo gbàgbé wo gbàgbé wo ojú ra wọn lọ mí bò ojú ra wọn lọ àgbọ̀jẹ̀ mi yóò ń bọ̀ sí nínú o àríjọ ọmọ tí ìyá ẹ lẹ́bà rè àyàgà àyàgà. ọmọ ajibọ alábàásí mọ̀rí ọlọ́bí adéolúwò ṣẹlẹ̀ fàájú ojú ọ̀rẹ́ ẹ̀wọ́rẹ́ sí ìlọ́wọ́ àpèdè sọ́ọ̀nì bàtà ṣẹlẹ̀ fàájú ojú ọ̀rẹ́ ẹ̀wọ́rẹ́ sọ́ọ̀nì lọ èmi làpèdè sọ́ọ̀nì bàtà wọ́n ní ń bẹ́ lọ́wọ́ ilé tó ìtúwọ́ ọ̀rọ̀ mo tún ti ń bú kọ́mpítíṣọ̀ bùrẹ́ fàájú ojú ọ̀rẹ́ ọ̀ lẹ́nu tó pọ̀ ọmọ ajé olú akọni o lórí ọjọ́ lórí ọba olórí ọba adélu akọni o lórí ọjọ́ lórí ọ. wọ́n ní ṣe jẹ́jẹ́ o mọ́ndé ilé ayé sọ́kẹ́ mọ́ndé wọ́n ní ṣe jẹ́jẹ́ o ṣe jẹ́jẹ́ kí olùsọ̀jẹ̀jẹ̀ sọ jẹ́jẹ́ mọ́ndé wọ́n yìí jẹjẹjẹ so jẹjẹ wọn ṣe wọn yìí adé tọ́ra so jẹjẹ wọn ṣe wọn yìí ẹ pa kò sọ ní tó fẹ́ mú wọn sí àwọn tó ṣe jẹjẹ alákọni àwọn yẹn ló kọ́ ilé tààrà mọ́ tó tọ́jú ilé ṣe tọ́ lọ sámẹ́rì ọ̀gá òun tó ń bẹ lẹ́yìn ọ̀fà mo ṣe bọ́ jẹjẹ lọ jẹjẹ lọ yẹ adéolú kátóró rí yóò di gbó kátóró fọ òdòdó kátóró rí yóò di gbó kátóró fọ òdòdó kátóró lórí tí ó ṣe bí ṣéwù bùjì ni ẹ̀rù rìn bàtà ìhà ajá sọnù ẹ̀rù rìn o kátóró lórí tí ó ṣe bí ṣéwù bùjì ni ẹ̀rù rìn bàtà ìhà ajá sọnù ẹ̀rù rìn o. DASMA fásumọ̀ o rògbòdì jọ́padà ìjọba lọ́gà ńlá. lẹ́yìn ọba ṣe káàkiri pọ̀ ṣe o ẹ ò lè fẹ́ ni tó ṣe rẹ́ ní tí ò ṣe é ṣe. a rí ìjọ àgbàlá àjọ bàbá ọba tó dé ojú òrèrè. ìyẹ́ sọlẹ̀ ẹ̀mọ́ bàbá mbẹ́túndé mo ní káṣọ òṣìṣẹ́ wọn gbójú àwọn àríjọ́ mi yan kẹfà àjọṣe òṣìṣẹ́ wọn lọ. àwọn ọmọ ọgá rè yé óyá ẹ̀yìn ìjọ pọ̀ ṣù óyá iṣẹ́ ká inú ẹ̀mí orí ìṣòro. óyá ẹjẹ́ ká tuntun fásun gbà ó ṣáàtà àlùjọ sójà látòbí rẹpọtẹsán tóbi dórí ìgbà tuntun ọlọ́run tó ṣàgbára ẹ̀dọ̀ tó ń nu. fún mi àmà ẹsẹ̀
jabele tori o tun le doju ta de wa lo eh gaga be so mo fu many people ko yo gajo arrayin ko o fe ju bi ipa sab money sab money o yes papa ba do lowo mama ba go wa bi o da fo pe omo mi a se nibe iyawo a se nibe alai ni a se awon mo go ra se nibe o daju awon mo pa se nibe o daju eh ayi to jore eh omo ija la se jo si eh omo ika sare ala se jo si to be ni Jerusalem lowo lowo eh Hey, last bell, love you, nigga. Hello, bell. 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 Oh yeah, baby, me yo jatolo, tori Olorun jatolo, omo le yo jatolo, tori Olorun jatolo, baba gojo, baba koru jatolo, eh, o wa so fun to, ayi do ran la buju lo so pe o, eh, ori ta ba ko bele, ayi do mi ta ko ba nje pele lo, oh, ba wa to ba nje ko le o. Ori so wa go go le ni o Olorun lo fa mo dada mo o dada mo sinu le mi mo sayidi nitori ana bi mo du baba fatimo o ni ki wo ko yori to mo a se lo pa ti yori bi mi sandi gbogbo wa ri bi omo na go ni gbogbo wa ri o se la gbe ami lo gbogbo Sako ba gbe ko mi ogba to gbe. Siko ba gbe ko mi ogba to gbe. Okan tokun la fi si badi adamo. Dada o wa bi bi gbogbo asaye. Eh, eyin temi ijoba. Ijoba. Baba oba. Oga oba o. Hello. Toro ti wa be, ada ye kando. Eyin bo to je kando to ta ja o ta pa. Eyi to ba ni wa ni tajo ka mo yan aso awon soja ti pa so bi sawo njo si pa so ka mo ni ba o ka mo soja ba na me le mi pa sugba mi ko ko pa so je de mo gba ka dara pa won ji ayi eh eni olon da ni pa su ma ma ye ma ji yan si Epa, ayi ta na yo ni gba, odi ni gbeyin gbeyin, e ma pariwo oga o. Baba o, e ma tun jo se mole te ba foju kan ijoba. Lo mi to pe ijojoba. Ora joba. Ori joba. Ya joba. Odi joba ba se. Baba de ti be so. Wa ti ni le mo so. E to so le mo so. E n ta so ba so. Wa se ye le mi se ba so. E n ta so ba so. Jọ́nà òfin ojú ìbò ni ó máa tẹ̀ lẹ́nu. Òfin ojú ìbò ni ó máa tẹ̀ lẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti tẹ́nu. Ẹ fún ọ ní ìtanu pọ́tọ́jọ ọ̀nàgbọ̀n ìtanu. Kọ́kọ́rọ́ wọn ní ìtanu. Bàbá ọlọ́ta bá wọn ní ìdàgbà sọ wọ́n. Bàbá ẹni ló ń gbé inú tí mo bá jẹ́ pé. Wọ́n ò tún gbọ́dọ̀ máa bá yín. Ìrìn ọ̀pẹ àṣírí lásán. Èyí tí a bá tàn ṣàlọ́mọ́ máa hàn. Àwa bí a mọ́ lóbi yẹ ká máa bẹ̀sẹ̀ sí bá dé. Kí wọ́n là wá wá rí lọ́dọ̀ tún sí ní ìlú? Yẹ́. Ṣébọ̀ tí wọ́n sá ẹ̀rọ ìjà níbẹ̀. Àṣàrí dàgbà ìdí ìlú láwá rí. Sọ ọdọ àwọn olóògbé ìgbẹ́ kan sí wọn ní ṣe èèyàn. Èèyàn tó ló lára mọ̀ lọ́lọ́. Èèyàn tó ló lára mọ̀ lọ́lọ́. Èèyàn tó lọ́ náwó lára mọ̀ tó kárì.
Ah!
Demi da mo mo da. Jeje, jeje la yin pa. O pa ti si. Jeje, jeje la yin pa. O to je jeje, e o de la yin pa. Ni le ta se o, ani to se kura ti a o. Jeje, jeje la yin pa. Jeje, ni ba so. Jeje, ni ala bi. Excellency, what's your genie? Excellency, genie. Okay, it's me, genie. To support you, baby boys. Baby to boys, man, say, let's go alone. I say, genie, let's go, let's go. Excellency, you know what? I say, genie, okay. A temple, I knew the Jeffy, the tea, in my bad hands, oh, my good. A long trail, I knew the Jeffy, the tea. Only my bad hands, oh, whoever, a carriage, you and I. It's a talent, you know, so. It's a talent, yes, so. Eku nawa, eku tojuwa, eku aponlewa, gogo kere sepota, wani kube, wani kinyewa, wani andu tepe se ala biopa asuna, kwa eku adu uwepu. Epe, wani 2019, so yi malode. Ah, Jenna, show him all of that. Echo, Mayo, what I'm sure why you see, or don't want to move on me while I'm at you. Fast, you're a bag. Oh, my, I'm not. If I do that, hey, I love them all, my dog. I love them all. I found Oh, Sita! Aye, Tutu! Ala Fatia! Atamba Kozaku! Oh, come here, I know that's really a Tama! Oh, my one, you're not good! Oh, you're not good! Oh, you're not good! Oh, you're not good!
Ọ̀nà bí lè fi bàyí lọ́rùn bí lè mọ́
Ayo,
My people are dancing, we are all together. We are, and I believe in God. We are ready to be better, we cannot be better from God. Oh, Jerry, don't go see how we are. Baby, be brave, be strong, come my job, all of you. Ohun tó fún un fọ́ fún fẹ́rẹ́ ẹ̀ fún ẹ bá àánú wa.
fèrè fún ajáre. Oòtọ́ bá fún ọ̀fún fèrè fún lẹ́bà ẹ̀dùn fèrè fún ajáre. Ọjà divided to four quarters. Oòtọ́ sọ nìyẹn. Wọ́n lọ́nà mẹ́rin lọ́tà pínpín. Ọ̀nà mẹ́rin ilẹ̀ ọ̀bájà máa ṣe lọ́nà pínpín. Àwọn ìlú iná sọ bẹ́ẹ̀ fún ọkùnrin lẹ́bà ọ̀ṣun wa. Wọ́n ní ọ̀tún quarters. Ikọ́ nìyẹn. Òsìn quarters. Ikọ́ nìyẹn. Ìjànà quarters. Odi mẹ́ta. Orúbá kọta àtò wọn níbi àwárí kankan nìyẹn. Orúbá kọta alábàbíkì ìjìnlẹ̀. Wọn níbi tí ibi táwa ìfọ́ọ̀lù sí òun lórúbá kọta alábàbíkì fún ọjọ́ sọ. Àwọn ìṣẹ́ ọmọ sí inú tẹ̀mí jì kan bàjẹ́ ó bá ń ká. Àwọn náà dúpọ̀ iye òkun lẹ́bà àti wa. Àwọn náà sọ bẹ́ẹ̀ mú àwọn. Inú òkè lómi Gwara. Sọ́tà ó jìnà gan máa ní ìgbà àti ọlọ́ àbá ká láàbùkú ìjì bọ́yá. Àwọn tàgbègbè yìí wọ́n fẹ́mi gan ní pàtó. Àwọn tàdúgbò yìí wọ́n kó bá àti ọmọ máa ń jẹ́ gan ní gbogbo ìgbà àtàbá tí wọ́n ṣiṣẹ́. Ṣiṣẹ́ láàdúgbò yìí òkun lè bá àánú wa. Aláàbí náà ń jáde bọ́ta báábá. Ṣé káwùsù sàmọ́ ni aláàbí bá báábá. Ìjọba bàbá ọba ọ̀gá ọba o ìjọba o ìjọba o ìjọba o ìjọba o bàbá ọba ọ̀gá ọba ẹ̀gbọ́n ọba ìjọba ọba ọ̀gá ajúwọ́ lèèyàn tí wà o ìjọba o ìjọba o ìjọba o ìjọba o. Ìjọba ìjọba o bàbá ọba ọgá ọba ẹgbọ́n ọba bùrọ̀dá ọba ọgá tí wọn o lè yàn tí wọn o ìjọba o. Láti bí sẹ́yìn fi ń lọ sí. Láti bí sẹ́yìn ká ń bá o. Pẹ̀lú de àwọn nínú wọn tó bí sẹ́yìn kí n lọ rẹ̀. Pàṣẹ tí kò náà ti rẹ̀. Nínú wọn tó bí sẹ́yìn kí n lọ rẹ̀. Nínú wọn tó bí sẹ́yìn kí n lọ rẹ̀. Pàṣẹ tí kò náà ti rẹ̀. Sọ fún. Ẹ̀sùn náà ń bèrè pa súnmọ́ àá. Orúkọ ńlá. Pàṣẹ mi ẹ̀fẹ̀ lórí Bàdíyà. Àlàbí mi ẹ̀fẹ̀ àdárí náà ẹ̀ ọ́. Wọ́n mi jẹ́ aláìní mo rò sọ̀rọ̀ yín ọlọ́. Wọ́n mi jẹ́ aláìní mo rò sọ̀rọ̀ yín ọlọ́wà o. Wọ́n mi jẹ́ aláìní mo rò sọ̀rọ̀ yín ọlọ́. Wọ́n mi jẹ́ aláìní mo rò sọ̀rọ̀ yín ọlọ́wà o. Torí mo gba torí mo mọ̀ ọ̀pá yín lọ pẹ́ tọ́jú. A ní mo gba torí mo mọ̀ ọ̀pá yín lọ pẹ́ tọ́jú o. Wọ́n ní jẹ́ aláìní mo rò sọ̀rọ̀ yìí o. Àlámọ̀ owó rẹ̀ síwájú rẹ̀ ọmọ pẹ̀lú wa sì lè ṣàbí sí. Pàápàá ìṣúra o. Àlàbí ilẹ̀ Amẹ́ríkà. Gbogbo ìgbé o. Bọ́ọ̀dù dè o. Ìgbà sí láàtún rí ìgbòdè o. Ìrọ̀lá ti bára bá ọ̀gá ìṣúná. Bá a ṣọ́gá. Àlàbí ìlà
lawa ogbo ni ko ogbo ni ko iwa ti ra du lo pe ha ato do so pe o pari o ati do so pe o e ti mi na e ja ni o ti ide e to lo o ni do ba na ja ba ya ba ni le ara tu ti awon sa le wa te so aju o ogbo na do ma na o ni o ti ide o ni to ba de to ko ni le la do le mo a ti ka bu ati wa Olóògbé sókiri. Ẹ̀yà tó ló rí bẹ́ẹ̀kú bá sùn. Ìjọba bàbá rẹ̀. Abala rẹ̀ rí bẹ́ẹ̀kú. Olóògbé sókiri. Ẹ̀yà tó ló rí bẹ́ẹ̀kú bá sùn. Abala rẹ̀ rí bẹ́ẹ̀kú. Ẹdí olùsọ. Bàbá yín olóṣè. Bàbá yín olóṣè. Ọ̀gá yín olóṣè. Ó ti bá kàn lọ mí o. Ó ti bá kàn lọ mí o. Ó ti fún ti tẹ̀gbọ̀ mí mọ́. Ó ti bá rin lẹ̀ o. Ó ti bá kàn lọ mí o. Ó ti bá kàn lọ mí o. Ó ti fún ti tẹ̀gbọ̀ mí mọ́. Ó ti bá kàn lọ mí o. Ẹ ṣe ẹyin bá dúró yìí. Ọ̀rọ̀ gbọ́dúnlé ọlọ́dàdì níní ọlọ́gúnlọ́ lágbàgàn ní àlàbí ẹ̀. Ẹ ṣe ọ̀rẹ́ ìṣẹ̀lẹ̀ ojú yóò wá. Ṣéwù gbogbo ṣóre big fún àìláìwò. Big fun and live. Let me find you now. I know what I'm going to do. Number one, no, I said, I'm going to do it. I said, I'm going to do it. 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 While I'm going to do it, I'm going to go to it. Kí ni jẹ́ nọmba wá? Ìwọ tó o bá lè pàṣẹ káṣẹ kó múlẹ̀. Ìwọ tó o bá lè sọ̀rọ̀ kọ́rẹ́ ò múlẹ̀. Ìwọ tí wọ́n kì í já aládùúgbò ẹ bàjọ́. Ìwọ tí wọ́n kì í fa wàhálà aládùúgbò ẹ bàjọ́ ogúnlé. Ẹ ṣe bí ọlá máa rìn dé ọjà. Àwọn tí mo rí London. Oṣù mọ̀dà ti fẹ́. Adé máa ríra láàbí ọba àjúwá. Fáìdọ̀ ìtàkọ́ṣọ́. Tọ́jú ọ̀tún bá láàárín èèyàn Mátìyàn. Adé máa ríra láàbí ọba àjúwá. Báàjú ọlọ́gbọ́njú wa. Oṣù dọ́tà. Àdéhùlá wọn náà ti fẹ́ di ìfẹ́lá mẹ́rin orí kan. Sọ́rọ́ jẹ́ ọ̀túnba ọ̀túnba láàrin èrè máa ti àwọn ẹ̀rọ lọ́bí ogúnlé. Báyìí náà ni ó báyìí náà ni ó bá ṣe. Àjọ pé báyìí náà ni àní báyìí náà ló wá. Àní báyìí náà ni ìjọba. Àní báyìí náà ràn lágbègbè. Àjọ pé báyìí náà ni àní báyìí náà ló wá. Ọmọkùnrin kì í ṣẹ̀ṣẹ̀ náà. Kàbí kékeré kékeré. Àní báyìí ń ṣẹ̀ṣẹ̀. Gbogbo ìjọ ẹgbẹ́ ọgbà. Kábí kékeré kéde. Lóyún àṣẹ pọ́ńsù. Ojú ni níyàn kí wọ́n dídé mi bàjẹ́. Bàjẹ́. Ó ní sanu máa pé ní London ọ̀dìjọ́ yìí bá sọ̀rọ̀.
in Nigeria. Ojo ojo lota. Baba, adu bu ba ko so e baba ba. Baba, adu bu ba ko so e baba. Allah be mi bazona bazona nje Allah be mi bazo adu baba ti bazona nje o ti Allah lo mi o le yan la ju o bo mi duro wa o le da o la o di se o Ilé ṣe ẹ̀rẹ̀ gan. Ilé wà fún. Ta lé sí wọn kí ló ṣe ẹ̀rẹ̀? Kí ló ti ẹ̀ kí ló fi ṣe ẹ̀rẹ̀ báyìí? Kí ló fi ṣe ẹ̀rẹ̀ gan wá wa? Kí mọ̀?